bàbá fà mí yọ nínú ayé mi, fà mí yọ. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Bàbá fà mí yọ nínú iṣẹ́ mi, fà mí yọ lọ́sẹ̀ tuntun yẹn. Bàbá fà mí yọ nínú ayé ọkọ mi, fà mí yọ. Bàbá fà mí yọ nínú ayé àwọn ọmọ mi, fà mí yọ. Ibo ló fẹ́ kọ́lọ̀ ti fà mí yọ fún rere nínú ẹ̀ náà sẹ́yìn. Máa sọ sínú orin yẹn. Bàbá fà mí yọ sí nínú ayé mi, fà mí yọ lórí kọ́ńtrátì yẹn. Olúwa fà mí yọ fún mi, kàn approve ẹ̀ fún mi lọ́sẹ̀. Lórí ìwé ìgbélú mi, fà mí yọ fún mi lọ́sẹ̀ kí n gba approval notice. Lórí ọmọ mi tó ń dà mí láàmú yẹn, fà mí yọ kí n rí i pé ó ti yí padà. Olúwa lórí ìgbéyàwó mi tó ń mì lògbòlògbò ẹ̀, fà mí yọ kí ohun gbogbo padà bọ̀ sípò, kí èṣù kó yọwọ́ lọ́rọ̀ mi. Olúwa fà mí yọ nínú ilé ọmọ mi lọ́sẹ̀ yìí, bí ọmọ títí síbẹ̀. Fà mí yọ nínú ìgbéyàwó mi, kẹ́mi náà pàdé ọkọ mi lọ́sẹ̀, kí n pàdé aya mi lọ́sẹ̀. Fà mí yọ gbogbo ohun tí mo ń retí ní rere kó tẹ̀ mí lọ́wọ́ lọ́sẹ̀. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Bàbá fà mí yọ nínú ayé mi, fà mí yọ. Jésù fà mí yọ nínú iṣẹ́ mi, fà mí yọ. Bí mo ṣe ń lọ Olúwa ṣọ̀nà mi ní rere. Kémi kò rí bá ti ṣe kémi kó rọ́nà gbégbá kí n má ṣerú ẹgbẹ́ kí n má ṣàkóbàtà fẹ́gbẹ́. Ibi tẹ́gbẹ́ mi ti náwó kémi má ṣe náà ráhùn láyé. Kí n rówó náà, kí n rówó lò kí rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá ọwọ́ mi kó má kan sàlẹ̀ àpò, kí n má pawó já sájà di àpò, kí n má ṣe má mú bóun rere, kí n má ṣe ní ìjákulẹ̀ lọ́nà mi gbogbo. Orí mi kó kàn ké kí rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá Olúwa fà mí yọ nínú ayé mi, fà mí yọ bàbá fà mí yọ nínú iṣẹ́ mi, fà mí yọ. Pariwo bàbá fà mí yọ nínú ayé mi, fà mí yọ. Jésù fà mí yọ nínú ayé mi, fà mí yọ. Psalm 84:17 ó ní Olúwa fi àmì ọ̀run fún rere kí àwọn ọ̀tá mi kí ó lè rí, kí ó dúpọ̀ lè tì kí wọ́n lè mọ̀ pé ìwọ ni ó ti yọ́nú sí mi, ló ti ṣàánú fún mi. Sọ pé Olúwa lọ́sẹ̀ tuntun, Olúwa fà mí ọ̀run fún rere, jẹ́ kí n mọ̀ pé ó wà pẹ̀lú mi. Gbogbo ń bá dáwọ́lé lọ́sẹ̀ jẹ́ ó yọrí sí rere. Gbogbo ìbùkún tó bá ọ̀sẹ̀ yìí wá jẹ́ ó ṣọ̀gọ̀gọ̀ mi. Jẹ́ n wà níbi tí ó yẹ kí n wà lákòókò tí ó yẹ kí n wà níbẹ̀ láti gba ire tó tọ́ sí mi. Gbogbo àwọn tó rán sí mi lọ́sẹ̀ jẹ́ kó fi ire jíṣẹ́ fún mi. Ire mi má jọ gbé fún ẹlòmíràn. Má jẹ́ kí orí mi kó kọ ire lọ́sẹ̀ jẹ́ ó dára fún mi. Ọlọ́run fi àmì hàn mí fún rere, kí n rí àtìlẹ́yìn rẹ, ìrànlọ́wọ́ rẹ ní gbogbo tí bá dáwọ́lé lọ́sẹ̀ yìí. Nígbà tọ́sẹ̀ bá parí, mo fẹ́ padà wá gbégbá ọpẹ́. Olúwa fi àmì hàn mí fún rere lórí iṣẹ́ mi, lórí ìpè mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìgbéyàwó mi, lórí ọkọ mi, lórí àwọn ọmọ mi, lórí gbogbo àdáwọ́lé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ètò ìṣúná mi, lórí ètò ìlera mi. Wọ́n sì padà wá láti yìn ọ́ lópin ọ̀sẹ̀ yìí. Bá a ti wíyẹ bó ṣe máa ṣiṣẹ́ nìyẹn. Ọlọ́run yóò fi àmì hàn mí àtiwọ́ fún rere. A ó rí Ọlọ́run ní gbogbo ìdáwọ́lé wa lọ́sẹ̀ yìí. Ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn yóò mú wa ṣàṣeyọrí tó lógo lórúkọ Jésù. Àmín.